الله وعلى آله وصحبه ومن والاه وبعد. فالسلام عليكم ورحمة الله وبركاته. أتبالا يوادبي باب وقت الجمعة. إبتي إمام مالك رحمه الله تعالى تتفاسي على يفنوى نكوى كوكو صلاة الجمعة. Erigbolon aljumua lede larbawa orisi de meta ilomua maman so ipe aljumua ede meta e ala koko onna le yiti ofese rin leju kaso ipe aljumua dhamma lori jim dhamma lori mim elekeji lopo wole ona ni kaso ipe jumua dhamma lori jim skun lori mim eleketa on le yito leju ona ni kaso ipe jumua jim kogba dhamma mim kogba fatha edeti jumua to muanu tori e emi o ma so ipe oni ni ojo jumua to ba ri be eleyi ti o ba ma so ipe ojo jima mo lo ti wa eleyi en be ninu pipe ti o ba ma pe nkan lona ti o gba rorun fohun lai bila pelu ba oni nkan na ti se wa eleyi to tumo si pe ti won ba so ma ni jumua ati mi ati wo ka sagbara lati ri pa npe bo ti se ye jumua eri ojo jumua Olorun oba wa o se ni nkan esa funjo annabi wa Muhammad sallallahu alayhi wa alihi wasallam awon yahudi wa won ori ojo sabt ni won ri mu awon nasara wa won ori ojo al ahad la won ri mu sugbon Olorun oba funjo annabi wa Muhammad sallallahu alayhi wa alihi wasallam ninu ola eleyi to nbe fun ojo yi ona ni oni pe on lojo to lola ju ninu awon ojo to run yonu e ko si ojo to lola tu ojo jumua eri ojo jumua yi lola ba se da baba nla wa annabi adam alayhi salam ojo na lola fi sal janna ojo na lola tun mu ku lal janna ojo jumua ona ni gbende al qiyam o waye ni lo fa lo fi wa ninu hadith annabi muhammad sallallahu alayhi wa alihi wasallam bini gbogbo ojo jumua o si nkan kan ninu awon nkan to lohun ba da to je abe mi ayafi ko je pe hila ilo ma mu wa beru bojo ma mu wa pe ko ma je pe oni lojo ojo pe ayafi eyan afal jannunika awon ni odamu awon ni obila ojo jumua yi ninu nkan ti muslimi ti ma mojuto lojo yi ona ni salatul jumua ele jo se po ma nwaye le kan lose ele je ta muslimi yato sa an ti se muslimi ninu josin ele ta nabi sallallahu alaihi wasallam to tun toka si fun wa kama mojuto ni ojo jumua ona ni sise asalatu fa nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam o anu hadith eleyi to gunrege pe e ma se asalatu fun mi ni oru ati osan ojo jumua a si mo oru ojo jumua oun naa ni kete torun ba ti wo ni ojo alhamis oru jumua ti bere e ma se asalatu fun mi lopolopo loru ati osan ojo jumua o si bere ni kete ti alfajari ba ti yo titi ti o fi di pe orun wo ni ojo
jumua anabi sallallahu alaihi wa sallam wa fi yi wa ipe akoko kan be ni ojo jumua to se ipe eru olon kan oni je ni to dide duro to nse salat to si wa ma toro lodo olon nkan kan ti o si ese ninu e ti o si ijakun ebi ninu e aya fi ki olon bo fun ni nkan na ojo jumua ni ninu awon oro tan olumasi so nipa akoko yi o le ni oro orisi ogoji ti won so nipa akoko yi sugun yi to lagbara ju ninu awon akoko yi o na ni ni kete ti imam ba ti de to gun ori member titi ton fi pari salatul jumua akoko keji to na tun lagbara leri o na ni leyin salatul asr titi ti o fi di pe orun wo eleyi onbe ninu ola eleyi tolorun ni ki ojo juma koni olorun ba wa o so ninu alquran toro ti edidi so sura kan kale ti nje suratul jumua olorun ya ayu alladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'u ila dhikrillahi wa dharul bay ape yin oluwa go dodo ni igba ku igba te ba ti gbo ti won pepe fun salat ni ojo jumua eyara tete lo sibi iranti olohun e wa fi tita rira sile e lo sibi iranti olohun e lo gbo khutuba ke si se salat nje to ba je oran yin oni pe ni kete ta ba ti gbo ti won pepe fun salat ni ojo jumua ka gba masalasi lo akoko wa la koko na akoko loju aye annabi muhammad sallallahu alaihi wa sallam e kan soso ni won ma npepe fun salat lojo jumua e kan soso ni won ma npepe fun salat ni ojo jumua o si ma nwaye ni igba ti imam ba de ti imam ba ti de togori member igba yi ni won ma npepe fun salat ni ojo jumua laye annabi muhammad sallallahu alaihi wa sallam sugbon nigba to de aye uthman ke bo se wa ninu sahih al-imam al-bukhari uthman o fi pipe eleketa o fi kun pipe as-sala o tuma si pe pipe meji lo wa laye annabi sallallahu alaihi wa sallam ipipe alakoko ona ni kete ti imam ba ti de ipipe elekeji ona ni al iqama sugbon uthman radiyallahu an o fi kan kun oko to fi kun yen oni pe ni kete ta koko salat ba ti to ko lu pipe o lo pipe loke ile kan ti uthman ra saarin ja ile yen ga tori pe awon yen ti po pipo de bi pe ti won ba n pepe fun salat opolopo le magbo usman wa ra le yen oga ora saarin ja o wa ni ki olupepe olorun ma pepe nbe ni kete ta koko salat ba ti to e wa ri lopolopo awon ilu loni awon kan ma so pe ti imam ba ti de nikan la won pepe awon o le pepe siwaju ki imam o to de ki lo fa nitori pe laye annabi sallallahu alaihi wa sallam ipepe kan yen lo wa eti uthman muwa won ni bid'a ni adadale rara ki sa adadale tori pe annabi sallallahu alaihi wa sallam ona lo so fun aninu hadith oni alaikum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di edi sunna mi mu etun di lana awon arole tolon ti si mana tawana ma fi amana awon ni ti won de leyin mi asima ki uthman radiyallahu an okan lo je ninu awon arole yi tori e ka pepe ni eyin igba ti akoko ti to ko to di pe imam de ni ojo juma ko ta ko sunna nabi wa muhammad sallallahu alaihi wa sallam ipepe elekeji yen eleyi to ma nwaye leyin igba ti imam ba ti de eleyi gbogbo eyan gbodo ti wa ni masjid nigba na gbogbo ntan ba nse agbodo pati to fi dori pe karakata ta ba se ngba na ati rira
ati asi ti rita koda te ba so igi ngba na igi na oso tabi ofin sharia nitori pe akoko yen olon se le wo pe ke tun se nkan kan nu e gato si ke lo si masjid anabi sallallahu alaihi wa sallam won si wa loju kokoro lati tete ma lo si maslasi lojo jumaa debi pe anabi sallallahu alaihi wa sallam leni to wa ko de maslasi la koko ala koko nse lo dabi eni to fi rakunmi to fi wati sumolo eni to lo la koko to tele le yen o dabi eni to fi malu to fi wati sumolo eni to lo la koko to tele le akoko keta o dabi eni to fi agbo to fi wati sumolo eni to lo la koko kerin o dabi eni to fa die to fi wati sumolo akoko karun o dabi eni to fi eyin to fi wati sumolo leyin re ti imam ba ti de awon maleko pawe won de ni opolopo ninu awon eyan oruko won owo we pe won wa si jumua e wo khasara tin si opolopo loni opolopo ti leyin gba ti imam ti ruku ni raka ala koko ni ati gbo won ti pawe de elomi ti e de won sataya lo ni eleyan koni siwe koni soruko re ninu we akole nje wa le ti tori pojo jumua ni olorun si se loran eyan ka lo se salatul jumua ati pe ojo nla ni ijo anabi sallallahu alaihi wasallam lo lohun fun lojo yi yato sawon ojo to siwaju sa wa le ti tori eleyi ka je pe amo fojo jumua a ma fi se simi ani ma lo bi se tori pe an so lopolopo ki lo si awa muslimi lawon awujo wa loni to se pe awon maleyin paulu awon lesin kiriyo awon ti fe so awon muslimina deni tin se se si won to ba di jose oni ka lupo oni lo bi se eni tin tajo oni lo soja ki lo fa won ni be ti e lo ta ni o wa o se ni ti o gbe se wa o se ni ti o wa raja rara o te ba se be eyin na ran aigbagbo lowo ni ẹnsi àfihàn ipe àwọn aláìgbàgbọ́ lọ́pọ̀jù láwùjọ àti ipe ìdákùntẹ̀fẹ̀ roma fẹ̀tẹ̀rọ̀ wàmà nítorí bá wà ní rome wọn náà máa ṣe bí àwọn ará rome anabi sallallahu alaihi wa sallam ó sì ní ẹ fi yé o kọ́ lọ ọmọ o pé kò sí tọ́kàn mí pẹ̀lú ẹ o ta ni gbogbo mùsùlùmí tí ń gbé àárín àwọn kẹfẹ́rí tóun náà ń ṣiṣẹ́ tọ́gbónka kẹfẹ́rí ó ti ṣe borí táwọn mùsùlùmí tí ìṣesí rẹ tó bá ti jọ tẹni tí ń ran bí ọwọ́ àwọn kẹfẹ́rí ó sì máa lékè lọ́wọ́ àbúrò ńlá ni torí ẹ má pàbí iṣẹ́ rẹ ti lọ́jọ́ sátidé má sì pàbí iṣẹ́ rẹ ti lọ́jọ́ ọ̀sẹ̀ gbogbo ọjọ́ tọ́lọ́ni gbogbo ojoojúmọ́ ló fi ẹ̀kọ́ ọ̀kọ́jọ́mọ́sẹ̀ rẹ wọ́n bí imáàmù malik léèrè kí ẹ bó ṣe wá nínú tíra albayan tahsil tibn rushd aljad wọ́n bí léèrè wọ́n ní wọ imáà ìjà wálé máa fi ọjọ́ júmọ́ àṣẹṣẹmi bí imáàmù malik ní rárá o ìfarama ìfarama torí ẹ̀kọ́ tọ́ káwa máa fọjọ́ júmọ́ ká máa fi sùn kálé torí pa lọ masjid lílọ masjid kò dí ká ṣiṣẹ́ lọ́wọ́ ẹyin náà sítìmà pé ní ọjọ́ júmọ́ afẹ́ pípé kéèyàn ọwọ́ ẹ̀ kó tó lọ sí mọ́ṣáláṣí lọ́jọ́ júmọ́ èyí tó sì dáàjù oní pé tó ọba ti wẹ̀ tán kọ́ gba masjid lọ kí ẹ ṣe pé kó ti wẹ̀ láwọ̀ ẹ̀ lẹ̀ kọ́ lọ lé kọ́ lọ wẹ̀ kọ́ wẹ̀ òtọ́ dá kọ́ gba masjid lọ eléyìí lè tọ́ dáàjù ṣùgbọ́n tó wá pé yẹn ti wẹ̀ láti gbà tá alfẹ́járí ti yọ tó wá ṣe bẹ́ẹ̀ tí ọ̀padà wẹ̀ mí mà à ń bẹ̀ lọ́nkọ́ lọ́n ọgbà torí àdìtà nàbí muhammed sallallahu alayhi wa sallam níbi tó ti ṣàlàyé fún wa tó lẹ́ni tó bá wẹ̀ ní ọjọ́ jumu'a thumma lẹ́yìn wá gbà náà ra'aha ila al-masjid tó wá lọ sí masjid lẹ́yìn wá gbà náà yẹn àwọn olùmọ̀wá ni ó fi hàn wípé tí àlàfo bá ń bẹ láàrin ìgbà tó wẹ̀ sígbà tó lọ sí masjid à ń bẹ lọ́nkọ́ má burú lẹ́yìn wá gbà náà hadithi ti imaamu malik mu wa fun wa nbi ọjẹ ẹgbàwọrọ eléyìí tó wá látọdọ sàábé umar ibn al-khattab
radiyallahu anhu nibi ti won ti fe salaye fun wa akoko wo gan lo ye ka ma se salatul jumu'ah injale se salatul jumu'ah la robi ke bo se sele lawon ilu kan Nigeria nbi o sele ri ama bi won tun se disin dagma sokoto o sele ri lawon ilu kan ninu Oyo state to je pe won se salatul jumu'ah lakoko adduha lakoko adduha kilo de kilo fa won lawon ri nte ri awon se ma nte yan ma esi ti ma ipe gugu eni to ba ti ma ofin ni pe ko se kini ko fi nto ma ko fi sise a ki se ma boya won na pada ma nti won ma to wa kede fawon eyan jo kan pe wa se salatul jumu'ah la go mesan aro ara nsa ni ke yan ni manu ama bi nti won se dogba abi odogba tori e telu mi na ba de lola to gbe gan ganran ti e na di to kede pe salatul jumu'ah wa ila go mejo abo ama bi nti won se dogba abi o dogba tori pe ima lo siwaju oro ima na lo sugbodo siwaju ise hadithi ti imam malik mu wa fun wa yi oni ohun gba wa lati odo aburo babo ohun ti won pe ni abu suhayl ama malik an abi lati odo babare annahu qala asabai oni kuntu ara tinfisatan li'aqil ibn abi talib yawm al-jum'ati تطرح إلى جدار المسجد الغربي فإذا غشيت تنفسة كلها ظل الجدار خرج عمر بن الخطاب وصلى الجمعة قال مالك والد أبي سهيل ثم نرجع بعد صلاة الجمعة فنقيل قائلة الضحى أن ينباد في latodo eni ti won daruko yi olohun se mi laye umar ibn al-khattab radiyallahu anhu won amma ipe eni tin je aqil ama abi talib onni te kekere kan ton se sa onni eni kekere kan eni ye won ma gbe si e ba ogiri ninu maslasi annabi muhammad sallallahu alayhi wa alihi wasallam awon eni ti won so wi pe ode maslasi le ni e wa oro won odogba bi ta won tan so pe inu maslasi ni won ma gbe eni kekere yen si eni yen lojo jumua won ma te si e ba ogiri ke saba mi eni o kese ni tayese abeni jamba abeni alkhair la eni lasan so sugbon ni tin soro o fe ti mu nkan kan jade fun wa ni oni eni e won ma tesi e ba ogiri lojo jumua le ba ogiri to wa lagbon buwo orun esi mo pe buwo orun ninu maslasi annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam agbon be ni lekun kan wa tan pe ni kini babus salam agbon bi ti lekun ti won pe ni babus salami wa ogiri be ini won ma teni yen si awon mo wa wo eni yen nigba to ba di pe ojibo eni yen tan umar wa jade wa lati wa se salatul jumu'ah fikiu to wa nadisi akoko ibn hajar rahimahullah ninu fathul bari sharh sahih al bukhari oni hadisi titi debi o fe serin le kila fe fa yo ninu hadisi eyin ti mo pe nigba to run ba wa latari oji gbogbo nkan yo kuru abi oni kuru yo kuru jojo lati gba to ba ti wa yetari yen oji o ma se kini yọ ma pọ̀ sí
yọ mọ pọ si yọ mọ pọ si oji kuru awa tenise bogi ebe ogiri ta tenisi oji ko ti demi teni wa nigba to run wa latari igba to run yetari oji bere sini tobi si o bere sini fe si o bere sini fe si titi o fi bo gbogbo te o tumo si pe akoko ti umar radiyallahu anhu to man jade wa lati wa se salatul jumua ki ise gba kankan ayafi akoko ta ma se salatu adh-dhuhr orun ti yetari o si tun ti yetari ti pe die ko to di pe umar jade wa lati wa se salatul dhuhr eleyi munima wipe akoko salatul jumua on gangan la koko salatul dhuhr bayini arole kan ninu awon arole annabi sallallahu alaihi wasallam ti se umar radiyallahu an ni ma se igba ti eni to an soro to soro oni umar o jade lati wa se salatul jumua se salatul jumua ni o si waju ni abi khutuba naam khutuba ni o si waju ṣùgbọ́n nínú mà kì í ṣe gbogbo nǹkan lolùmọ́ máa sọ nítorí pé olùmọ́ ọ yàtọ̀ sẹ́ni tí ó mà ní ìgbà tí ọ̀rọ̀ èèyàn bá ti pọ̀ jù ẹ ṣe sàmì wípé kọ́ mà wọ́n ní tí àìmọ̀ kan bá ti pọ̀ jù ọ̀rọ̀ máa pọ̀ torí ẹ̀ nínú mà wọ́n sọ pé lẹ́yìn ìṣẹ́kùlù máa yí ọ̀rọ̀ fún ìkọ́l kì í ṣe gbogbo nǹkan tá a bá mọ̀ làá máa fi sọ̀rọ̀ ntẹ́ bá ti mà wọn ò ní wuyì ó ní nígbà tí òjì bá bo gbogbo tẹ́ umar wa jáde wá láti wá ṣe salatul jumua ẹnìkan á kàwé ọ wá ní ajẹ́ pé a lè ṣe salatul jumua láìsí khutuba ẹnìkan pé lóyún kọ gbẹ́sìn yìí nù torí pé lábẹ́ òfin qaida kan wà tó ní al-ma'lumu kalmadhkur gbogbo ntẹ́ yẹn bá ti mà àìsọ ọ dàbí ìgbà tí a ti wí ni yẹn kí yọ̀wá jáde wá yọ̀wá ṣe khutuba nígbà tó bá ṣe khutuba tán wọ́n wá ṣe salatul jumua ẹni tó gbẹ̀gbà ọ̀rọ̀ wa ó ní thumma narji'u ba'da salatul jumua nígbà tá a bá parí salatul jumua tán a wá padà sílé fa naqilu qa'ilat adh-dhuha a wá lọ sunrun ọ̀sán yẹn ni kó orun ọ̀sán yẹn tí ò bá jẹ́ ọjọ́ jumua ni ńṣe là á máa sùn kó tó di pa ṣe salatul dhuhr ṣùgbọ́n lọ́jọ́ jumua a kì í sunrun ọ̀sán yẹn àfi lẹ́yìn salatul jumua kí ló fà wọ́n nítorí pé lọ́jọ́ jumua a máa wẹ̀ a máa wọṣọ tó dára a máa ṣèpalẹ̀ mọ́de jumua eléyìí ló fà á ló fi jẹ́ pé tó bá di ọjọ́ jumua ẹ̀yìn ìgbà tá a bá parí salatul jumua la máa tó sunrun ọ̀sán ó tún wá nínú ẹgbà wa kan nínú sahih al-imam al-bukhari imam muslim ó wà ní bukhari àti muslim ṣùgbọ́n gbólóhùn yìí ọ̀dọ̀ muslim lọ́wọ́ hadith sahal ibn sa'd as-sa'idi radiyallahu anhu ó ní ma kunna naqil wa la natagadha illa ba'da al-jumua àwa kì í sunrun ọ̀sán a kì í jẹun ọ̀sán lẹ́yìn annabi sallallahu alaihi wa sallam àyàfi lẹ́yìn salatul jumua ìyẹn ni kí tó bá yẹ ní ọjọ́ jumua a máa sunrun ọ̀sán a sì máa jẹun ọ̀sán síwájú salatu adh-dhuhr eléyìí túmọ̀ sí wípé salatul jumua wọ́n a máa ṣe lákòókò salatu adh-dhuhr ṣùgbọ́n àwọn sàábé oorun tí wọ́n máa ń sùn ṣáájú salatul dhuhr wọn kì í sùn lọ́jọ́ jumua àfi lẹ́yìn salatul jumua oúnjẹ ọ̀sán tí wọ́n ti máa jẹ síwájú salatul dhuhr wọn kì í jẹ lọ́jọ́ jumua àfi lẹ́yìn salatul jumua eléyìí ntí hadith yìí tọ́ka sí oná làwọn tó pọ̀ jù nínú olùmọ̀ ẹ̀sìn islam sọ wọ́n ní àkókò salatul jumua oná làkókò salatul adh-dhuhr yẹn ni pé ẹ̀yìn ìgbà tó rùn bá yẹ tàrí ni làkókò salatul jumua wọlé
gbọdọ se salatul jumua saaju ko to di korun yetari eyi tumọ si pe gbogbo eni to ba se salatul jumua saaju ko to di korun yetari o si ase danu oni lada kan ti o gba lodo olohun eleyi la awon olumo to poju ninu islam so abu hanifa malik ash-shafi'i ati ahmad ahmad so be ninu riwaya kan ṣùgbọ́n ahmad yìí kan náà oníriwaya mi nínú madhabu rẹ̀ oníkòburu kásì sọ̀látul jùmọ̀ aláàárọ̀ kó tó di pòrùn yẹ́tàrí imam ahmad oníkòburu nínú riwaya madhabu rẹ̀ ike kásì sọ̀látul jùmọ̀ aláàárọ̀ lásìkò duha kó tó di pé òrùn yẹ́tàrí kí ló wá dé táwọn eléyìí fi sọ pé gbọdọ̀ se salatul jumua saaju ko to di pòrùn yẹtari ìyẹn àwọn olùmọ̀ islam tó ipa àwọn ni wọn pọ̀ jù ìdí tí wọn fi sọ bẹ́ẹ̀ òun náà ni hadith salama ibnu al-aqwa radiyallahu anhu hadith salama ibnu al-aqwa radiyallahu anhu ó ní kunna nujammi'u ma'a rasulillahi صلى الله عليه وسلم إذا زالت الشمس ثم نرجع نتتبع الفي رواه مسلم ولو أمن صلاة الجمعة بلوى النبي ومحمد صلى الله عليه وآله وسلم لن يقبطون بيتالي أمن صلاة الجمعة لن النبي ومحمد صلى الله عليه وسلم لن يقبطون بيتالي ta ba wa pari salat tan a wa ma dari sile leni tin sakesi bigboji se npo si bigboji se npo si sabin pasaku len gbati orun ba ye tare da ma se salatul jumua bakana umar radiyallahu anhu be lo se ninu egba woro ti tun bo leyin eleyi uthman radiyallahu anhu baina lu nasi egba woro kan tun wa lodo arole kerin ali ibn abi talib radiyallahu anhu legba woro to na se serin le o na tun ni baina ali yu nasi so nje to ba ri bayi eleyi ni oro awon olumo to poju oro ti uthman o na ni hadith eti imam malik tun gba wa وني عثمان صلى الجمعة بالمدينة وصلى العصر بملل قال مالك وذلك للتهجير وسرعة السير وني عثمان ابن عفان رضي الله عنه وصي صلاة الجمعة نلو مدينة وصي صلاة الجمعة نلو مدينة وني إمام awasi salatul asr layi kan ti won pe ni malal won layi kan ni tin be laarin makka ati madina yani pe ni raj o fe ni raj lojo yen o pari salatul jumua ni madina o si wasi salatul asr layi ti won pe ni malal aye yen be laarin makka ati madina won ni laarin re si madina yo to meli meta din logun yóò tó mẹ́ẹ̀lì mẹ́tàdínlógún apá kan nínú àlùmọ́nì méjìdínlógún àwọn míì sọ pé mẹ́ẹ̀lì méjìlélógún eléyìí túmọ̀ sí pé ó ṣe salatul jumua ní medina ó sì wá lọ ṣe salatul asr ní malẹ̀ tó ṣe pé mẹ́ẹ̀lì ti ń bẹ láàrin rẹ̀ àti medina ó súnmọ́gún kí leléyìí túmọ̀ sí kò túmọ̀ sí wípé uthman radiyallahu anhu ó ṣe salatul jumua láàárọ̀ kò túmọ̀ sí bẹ́ẹ̀ o kò túmọ̀ sí pé uthman radiyallahu anhu ó ṣe salatul jumua ṣáájú kó tó di pòrùn yẹtàrí o ṣùgbọ́n tó túmọ̀ sí ni pé ó ṣe salatul jumua lẹ́yìn ìgbà tó òrùn yẹtàrí ọwọ́ morílé mọ́lẹ̀ lẹ́yìn ìgbà tó parí salat ó tètè ṣe salat wọ́n wá yára nínú rìn ni ló fi dé mọ́lẹ̀ lásìkò yẹn jẹtẹlẹ ìbáyé wa yóò túmọ̀ sí pé uthman gẹ́gẹ́ bíi umar bẹ́ẹ̀ náà ni aliyu ṣe ìkíní kejì kẹta wọn
nse ni wọn se salatul jumua lẹyin igba to rùn yẹtari ekini keji kẹta wọn nse ni wọn se salatul jumua lẹyin igba to rùn yẹtari eleyi n bẹ ninu awọn ẹri tawọn olumato pọju tawọn ti sẹri lori pe a gbọdọ se salatul jumua siwaju ko rùn to di po yẹtari ṣugbọn imamu ahmed rahimahullahu ta'ala òun sọ ipò náà lẹ́rì tó lè mú ni ṣe sọ̀látùl jùmùá kó tó di pòrùn yẹtàrí irú rẹ̀ ní ẹ̀rí táwọn ẹni tá a wí ikú wọn ṣe sọ̀látùl jùmùá láàárọ̀ ní sokoto irú ẹ̀rí táwọn múnu bákan náà lágbọ́n abìkan lọ́yọ̀ state àwọn ẹni táwọn náà ṣe sọ̀látùl jùmùá ṣáájú kó tó di pòrùn yẹtàrí irú àwọn ẹ̀rí táwọn náà lónìí ẹ̀rí alákọ̀ọ́kọ́ hadithi kan ó wá lọ́dọ̀ al-imam al-bukhari rahimahullah láti ọ̀dọ̀ sálámà ibn al-aqwa sálámà tá a wí ṣáájú yẹn náà ni ó ní kunnanu sọ́lì maa rasulillahi sallallahu alayhi wa sallam yawm al-jumu'a thumma nansarif wa laysa lil-hitani dhillun yustadhillu bih wọ́n láwọn máa ń ṣe sọ́láàt lẹ́yìn annabi sallallahu alayhi wa sallam ní ọjọ́ jumu'a awo apari salat apada sile lakoko ti awon ogi ti won o ti ni ojiji ai ni ojiji awon ogiri won fi seri lori pe a je pe won se salatul jumua qabla az-zawal ti wa ju ko run to di poyeta awon si so pe ko seri nbe nítorí pé n tí ò yé nínú hadithi yìí ó ti yé nínú ẹgbà wa hadithi kan náà èyí tó wá lọ́dọ̀ al-imam muslim ọ̀nà lè ta kà síwájú yẹn níbi tí sálámà ti sọ pé àwa máa ṣe sọ̀látùl jùmùà lẹ́yìn annabi sallallahu alayhi wa sallam ìdá zalati shams lẹ́yìn ìgbà tó rùn bá yẹ tàrí a sì ti mà nínú òfin sharia wípé al-mubayyanu yaqdi ala al-mujmal gbogbo ẹ̀rí tó ṣàlàyé yéké yóò máa síwájú èyí tó ta ní kókó eléyìí ta ń kókó tó ń ṣàlàyé rẹ̀ yéké èyí tó ṣàlàyé yéké láàmà tí síwájú èyí tó ta ní kókó torí ẹ̀ láṣẹ ń sọ pé láti àárọ̀dọ̀ fi hàrí ṣẹ̀ríà kò sí ọ̀rọ̀ kan tó takora nínú ṣẹ̀ríà islam torí ẹ̀ kò sẹ́rí ń bẹ̀ ẹ̀ tún wọ́n rí mi wá ẹ̀rí mi wọ́n ní ẹgbà wọ̀rọ̀ anas ibn malik radiyallahu anhu ó wá nínú sahih al-imam al-bukhari anas ní kunna nubakkiru bil jumu'ati wa naqilu ba'da al jumu'a awa ma tete ki salatul jumu'a awa ma yara ki salatul jumu'a láyé annabi sallallahu alayhi wa sallam a sì máa sunrun ọ̀sán lẹ́yìn jùmọ̀á wọ́n ní a máa yára ṣe wọ́n ló túmọ̀ sí wípé a jẹ́ pé wọ́n máa ń ṣe kó tó di ìpòrùn yẹtàrí wọ́n ní kò sẹ́rí ń bẹ̀ náà fún ìmáàmù ahmed nítorí pé tún wá lọ́dọ̀ anas yìí kan náà nínú bukhari yìí kan náà anas ní kunna àbí kánà rasulullah sallallahu alayhi wa sallam yìsọ́lẹ̀ jùmùàtà hìnà tẹ̀zúlù shams ọlọ́nà bí sọ́lọ́lá àìsẹ́lẹ̀m ńṣe ló máa ń ṣe jùmùà lẹ́yìn ìgbà tí òrùn bá yẹ tàrí a sì ti sọ pé al-mubayyanu yaqdi ala al-mujmal gbogbo ẹ̀rí tí máa ń ṣàlàyé òun láàmà ti síwájú èyí tó ta ń kókó tí ó ṣàlàyé tán ẹ̀rí mi tí ìmáàmù ahmed tún mú wa olúwa látọ̀dọ̀ ànábì sọ́lọ́lá àìsẹ́lẹ̀m pánábì sọ pé inna hadha yawmun ja'alahu Allahu 'eedan lil muslimin wọn ni anabi sọ pé dájú òní ọjọ́ jùmọ̀ ọlọ́run ṣe lọ́dún fáwọn mùsùlùmí bẹ́ẹ̀ ọdún lọ́jọ́ jùmọ̀ jẹ́ ọdún kan tí máa wáyé lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́lọ́run ṣe jùmọ̀ fáwọn mùsùlùmí ìlànà fi ń sọ pé lọ́dọ̀ àwọn mùsùlùmí o ọdún tá a wà ní tí islam mú wá fún wa adúpẹ́ fọlọ́run ó tó wa òun náà ni ọdún ìtúnu àwẹ̀ àtọdún iléyá àyàfọdún ọ̀sẹ̀ọ̀sẹ̀ òun náà lọ́jọ́ aljumua yàtọ̀ sílẹ̀ gbogbo ọdún mìíràn tó máa tún bá wọn ṣe
adadale lasalo nse o la tajidu fihi ajra wa innama tahmilu minhu wizra o le ri la danbe eselo kan ma ko nbe nke ko nsodun moludi nsodun ijra nsodun kini kan kayo kayo nse kini kan allahu alam gbogbo eleyin ko sinu islam tolohun si ran nabi muhammad sallallahu alaihi wa sallam tori ojo odun lojo jumua o wa ya lenu fun e gba ton lo si masjid lojo jumua aso meko re na lo tun gbe wo tin so rasikin ti gbogbo eyan yera fun o abi ton wo ten fin peran ni so alapata na lo tun gbe wa masjid e to fi kan le kan le kan le kan le to ogun kun be buruku na lo tun gbe wo eleyo da to o pon tolorun o ba pon lele eni ti o ba ti pon tolorun o ba pon lele iru won won je ni pataki ninu islam tori e ojo odun in lojo jumua sugbon bi tawo bi ko tawo bi tawo ba fe lo simesla si lojo jumua eni je joko won e gboro ko fun o amala bi ofin sharia e gboro ko fun won o ti tumo si nkan kan mi se ba ti so pe ki se gbogbo nkan ni won ma so asun ti so pe nto ba ti ye o da bi igba ta ti wi ni e gbodo ko fun won o tumo si pe won toro yonda e ko fun won ta ma toro yonda pa fe lo si masjid e gbodo ko fun won sugbon wal yakhrujna tafilat ko jade lai soso to gaju tolorun feran ju won le gboro soso lo be ma lo ja nko aye tolorun binu siju tolorun korira ju nigba na le wa soso ojo odun on lojo jumua amma bo ti se jojo odun ati so a gboro so dojo isimi imam ahmad oni ngba ti anabi sallallahu alaihi wasallam ti pe lojo odun a je pe ko buru ka se salatul jumua la ko ko tan se salatul eid ba o la ma se salatul eid la ko ko adh-dhuha saaju ko to di porun ye tari ko se ri nbe idi ti o fi se ri nbe ni pe lododo ojo odun lojo jumua sugbon ke se gbogbo dajo ojo odun lojo jumua ni tori pe ewo ni ka gbawe ojo odun ko ba jojo odun awe ko ba si jojo odun ileya sugbon ke se ewo ni ka gbawe ojo jumua papa julo en to ba gbawe ojo kan saaju jumua abogba jumua atojo kan leyin re tori e ki salatul jumua na je be pe akoko ti e yato si akoko salatu al-eid eri mi ti imam ahmad ni ona le gba woro ti abdullah ibn salima to gba wa oni ibn mas'ud radiyallahu anhu o se salatul jumu'ah fun wa lakoko duha won abilere oni etiri to si je pesin le se salatul jumu'ah fun wa oni khashitu alaykum al-har won be rukun o ma pa yin mo n bẹrù kóòrùn ọmọ pààyàn ọjọ àsìkò ọyẹ àsìkò ẹrùn mo n bẹrù kóòrùn ọmọ pààyàn bákan náà wọn ni saeed ọmọ suwaid ọgbẹgbàwọ ọrọ wa wọn ni muawiya ibn abi sufyan radiyallahu anhu sallal jumu'ata duha òun náà ṣe sọlátù jumu'a fún alákòókò duha wọn lẹ́rìí inú lórí pé a lè ṣe sọlátù aljumu'a lákòókò duha kò sẹ́rìí inú méjèèjì ibn abi shayba ọlọ́gbọ́rọ̀ méjèèjì wa nínú tirare al-musannaf kò sẹ́rìí inú méjèèjì nítorí pé ibn hibban rahimahullah ó ní saeed ibn suwaid tó gba ìgbàwọ̀rọ̀ muawiya yìí wa ọ̀kan nínú àwọn du'afa òní nínú àwọn tọ́lẹ̀ ẹni tó sì gba ìgbàwọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ wa abdullahi ibn salima wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ burúkú wọn gbà wọlé ṣùgbọ́n gbà tó dàgbà tán gbogbo nǹkan dàrú ma lọ wọn ìgbẹ́ gbàwọ́ ọ̀rọ̀ rẹ̀ ma lẹ́yìn ìgbà tó ti dàgbà torí ẹ̀ kò sẹ́rí fún imam ahmed tọ́tọ́ka sí pé a lè ṣe sọ̀látù aljumua
lakoko duha ko seri kan to munadoko de gborun yetare nje to ba yo aban akoko wa la wa nse salatul jumaa la ujo wa loni opolopo ninu awon masajidu wa awon masajidu wa to se pe salatul jumaa lo do ti won won ti fago si pe ago kan ni salatu wa waye awon ti pare khutuba ago kan gerege ni salatu wa waye awon mi si wa to ko so pe ago kan abo gerege ni salatu wa waye awon mi ago meji meji abo ago meta meta abo lori sirisi te gbogbo eleyi na da koda itu daji oni pe to ba ti di porun yetari khutuba juma kokuru ki salatul juma re ogun pe nbe ninu pe yan lagboye to pe yan ninu es hadith yen ba ti se gboye ni ari pa nabi sallallahu alaihi wasallam to ba se salatul juma o man ke suratul juma lain fatiha ni raka la koko ni gba mi yo se ke suratul munafiqun ni raka le kej se mo ke sura mejeji yen won be na sura ti ogun ju ti o si kuru ju won be na sura to kuru ama ti o kuru jojo be ni gba mi anabi sallallahu alaihi wasallam o man ke surata al juma ni raka la koko ni raka le keji yo wa ka هل اتاك حديث الغاشيه اغبامي يوكي سوره المنافقون نركا لكوكو نركا لكيجي يوكا سبح اسم ربك الاعلى اري بي اون سوره اي لا نبي صلى الله عليه وسلم ان كان صلاه الجمعه لاكو لاكو مساجد تيوا وين سيلي سيسه اوكان لي باري خابو وين سي لورون ogba to ngwi woro woro won si lojo e to wa yen ko fagun lo wa le fagun tele yi ajeba sahabi kan un lenu annabi sallallahu alaihi wasallam ini mo ti gbo surat qaf enu re na mo si ti ha nitori pe ma ka lopolopo ninu khutuba sura yen gun o ogun te ba kanu khutuba kan ah odaju pe khutuba na ma ogun mo ko ye wa nta wa gboye ninu hadith yen bata nabi sallallahu alaihi wasallam so pe imbe ninu tin to ka si pe alani o ni agboye to pe ninu esin olohun nigba ti khutuba re ba kuru ti salati re gun aso pe khutuba o kuru ta ba wo khutuba si khutuba salati ogun taba o salatu si salat rukoiwa ke se pe khutuba kuru taba o khutuba si salat ke se pe khutuba kuru ngba ta o khutuba si salat ke se pe salat gun ngba ta o salatu si khutuba rukoiwa idi ni pe awo awo suratul qaf asi wo sura mejeji ta nabi ma ke ni raka mejeji ari pe suratul qaf ogun ju won lo mo ko ye wa o tun ma si pe khutubo ogun ni won ba tie yo si kuru ni won ba tie salatu ogun ni won ba tie yen ni pe awo salatu si salat asi wo khutuba si khutuba ah wa ni amina edaku e wo lo jora won nítorí wípé ìka tó bá tọ́ sí mú láfíre mú àwọn èèyàn gbédè ń torí pé ìgbà tá a bá kọ́mọ̀ tí mo bá jiná wàhálà ni dáńkanu tíra malikiya àwọn sọ pé khutuba gbọ́dọ̀ jíde lárúbáwá kí ló dé wọn nítorí pé lárúbáwá là ló fi bá àwọn èèyàn sọ̀rọ̀ kọ́dà nínú apá kan náà àwọn tíra lọ́nà malikiya wọ́n ní tó bá ṣẹlẹ̀ wípé ìmáàmù nìkan lọ́gbèdè lárúbáwá gbogbo jama ti ń bá sọ̀rọ̀ kò sẹ́ni tọ́gbèdè lárúbáwá nù wọn lárúbáwá náà ló tún gbọ́dọ̀ fi bá wọn sọ̀rọ̀ ẹ dákun torí tọ́lọ̀ gbogbo yín ọ̀gbẹ́dẹ̀ mò ń sì fèdè ń bá yín sọ̀rọ̀ bọ́lọ̀ sì fẹ́ rọrùn àninú tíra kankan wọ́n ní tí ìmáàmù ń gan ọba àmà kọ̀mídé lárúbáwá àmọ́ tí wọ́n bá kọ́ ọ́ lé ọ́ lé kà kọ́ mọ́ ká
gbo yoku edi awon eyan la ma fi ba won soro arkanu khutba onna ni hamdala wassalatu wassalamu ala rasulillah bakana kemu ayatan fi taqwa kemwa aya kan tin so nipa apa olohun gbogbo to je moro te se ba won eyan so e ma ba won so lede ti won gbo ke wa pari khutba pelu adua fa won eyan tori pa lo so ko ma arsalna min rasulin illa bi lisan qaumihi liyubayyin lahum aran nabi kan e asi lede awon eyan re ko le ba le salaye fun won eleyi je ti khutba so a ri pe ki khutuba o le ba kuru ngba ti mo ma nba yin so lede wa gbogbo ti mo fe so e gbo yi o tun tako ofin sharia kani ko ma se khutuba lede larbawa kani ko ma tuma re lekan na eni tin tuma re ko ni salat en tin soro ngba ti imam soro ko ni salat anabi sallallahu alaihi wa alihi wasallam oni to ba so fun omo iya re tin soro lásìkò tí wọ́n ń se khutuba lọ pé à ń sè dákẹ́ ọ̀kọ́dúnlá ọ̀ọ́jà ó ti sọ̀sọ́kùsọ nínú riwaya kan sahiha lajumua tẹ́lẹ̀ kò ní jumua ọwọ́ dákẹ́ nu amrun bil ma'ruf à ń palásẹ̀ pẹ̀lú dáadáa nu àmọ́ ibi tó ti palásẹ̀ pẹ̀lú dáadáa ṣe kọ́ gbẹ́nu lọ́nbẹ̀ ọwọ́ amú ọmọ ní jumua ó sì gbọ́dọ̀ mọ́ ṣe ó tún ṣe jumua ò ní gbaládẹ́ bó wa lẹni tí ń túmọ̀ khutuba baba ni a sọ fún yín pé baba tún ní baba tún ní kìí ṣe dákẹ́ lásán ẹwà dúró ọ̀rọ̀ tí ọmọ sọ òun tún máa jáwé sóbì ntí lè mọ́mọ́ sọ gan yóò tún sọ asọ́dùn torí ẹ kákan gbéde lárúbáwá ká má mọ sẹ̀ríà wàhálà ni ọ̀pọ̀lọpọ̀ gbéde lárúbáwá wọn ò mọ òfin ọlọ́run òfin ọlọ́run sì jà ju èdè lọ èdèun nǹkan èlò ni láti mòfin ọlọ́run tó ọba wa méde lásán tó mòfin irọ́ lásán ni kò sí bó ṣe mòfin tó ní méde tẹ̀lé ìjẹ́ bó ṣe jẹ́ ń bẹ̀ wọ́n sọ fún ìmáàmù kan wọ́n ní bàbá ìmáàmù ó ti yẹ kẹ́ parọ́ khutuba yìí o ó ti pẹ́tẹ̀ tí máa ṣerú khutuba yìí wọ́n ní nítàn báwọn èèyàn sọ wọn ò tí fi ṣe wàhù wọn ò fi ṣe wàhù báwò wọ́n ní sáwọn èèyàn gbọ́ túmọ̀ rẹ̀ yé ni àwọn èèyàn ọmọ túmọ̀ rẹ̀ ẹni wọ́n fi ṣe wà ó ọgbọ́ yé ìgbà náà láti sọ pé kò gbọ́rọ̀ ẹ̀ńbà yẹn sọ èdè tí ọ̀gbọ́n ẹ wá ní kò gbọ́rọ̀ bó ló ṣe fẹ́ gbọ́rọ̀ ó dín ní gbogbo wá jẹ́ sídè yíbo àbáyìí sódi èèyàn kan sọ yíbo sí mi gbogbo lẹ́kún wá ní kíni ṣe ó ti sọ̀rọ̀ torí pé ngbọ́n tó ń sọ gbogbo wa ti khatuba àti khatuba rẹ sórí àti mọbi tó ti dákẹ́ àti mọbi tó ọmọ akọ tó ọmọ dúó wa ti débi ayuhannas gbogbo wa ti múra ayuhannas ami ayuhannas ami a sì mọ bọ́ba parí rẹ pé wọ́n zọrọ wọ́n kẹlẹ́ wọ́n mọ̀rọ́ wọ́n mi dín khutuba bá tán gbogbo ẹ̀ láti ha ewu lọ́jọ́ra ìgbà míì khutuba tí wọ́n ti ṣe látẹ̀gbẹ̀rún ọdún ní baghdad ẹni wọ́n ń kà sáwà létí sọ́jọ́ra ń kò kúkú jọra ń eléyìí jẹ́ bó ṣe jẹ́ ń bẹ̀ ọ́n torí di eléyìí ẹni tí wọ́n bá ṣe khutuba fáwọn èèyàn yọ́ mọ̀ wọ àwọn èèyàn tí ń bá sọ̀rọ̀ kí ni wọ́n ń bùkátà tó ṣàlàyé rẹ̀ fún wọn kárin ti pé ọ̀pọ̀ nínú àwọn èèyàn tá à ń bá sọ̀rọ̀ tẹ́ pé lẹ́yìn jùmọ̀ yìí ó tún di jùmọ̀ mi kó tó gbọ́rọ̀ lọ pọ̀lọpọ̀ fira rẹ̀ lẹ̀ láti gbọ́rọ̀ lọ pọ̀lọpọ̀ lásìkò láti kọ́mà sáwà sí àǹfààní tẹ́lẹ̀yìí náà lò kọ̀tọ́ká sí lò a gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ tí ó sì wọn láǹfààní tí ó wúlò fún wọn tún ó rí mú lọlé ìwọ́n tó wá múra sí i tóní bá a ṣe máa sínú ọ̀ ń tanra rẹ jẹ gbéde lárúbáwá náà lẹ́ẹ̀ máa sọ lọ fáwọn tí ò gbéde lárúbáwá ń tanra rẹ jẹ ó nítorí pé bẹ́ẹ̀ la bá àwọn bàbá wa tí wọ́n ṣe nǹkan kan àwọn bàbá yín wò anábìyìn bàbá yín sòyítà nàbí sọlọ́lá àṣìlá mú wa lọ gbọ́n yẹn torí pé ńgbà tó ń ṣe khutuba léde lárúbáwá fáwọn tá a gbọ́ lárúbáwá ṣé tó ń ṣe àwọn mọ̀lẹ́kà ló ń ṣe fún ni káwọn mọ̀lẹ́kà gba tiwọn káwa náà tó gba tiwa bàbá àlọ́ ń bá sọ̀rọ̀ tọ́wá kọ́ àlọ́ ń bá sọ̀rọ̀ èdè tá a gbọ́ ni kọ́ bá a sọ ìjẹ́bù ṣe jẹ́ ń bẹ̀
lẹ́yìn àdìsí yìí wọ́n wà ní báàbù man adrakar kàcà mina sọlẹ́ imam malik ni haddata ni yahya an malik an ibn shihab an abi salamah ibn abd alrahman an abi hurayrah radiyallahu an ان رسول الله صلى الله عليه واله وسلم قال من ادرك ركعه من الصلاه فقد ادرك الصلاه قال النبي صلى الله عليه واله وسلم وصى انه يغبوره التي ابو هريره رضي الله عنه تغبوا انا بني ان كان تو في البركه كان من الصلاه اني تنت با صلاه ان كان تو في البركه كان من الصلاه اني تنت با صلاه ti aba je pa ngbagbe hadisi kan jo bayi to ti siwaju hadisi kan jo eleyi to ti siwaju ona ni hadisi ele karun ninu muwatta hadisi ele karun yen ona je hadithu abu huraira radiyallahu an nibe anabi sallallahu alaihi wasallam so ipe man adraka rak'atan min as-subh من أدرك ركعة من الصبح قبل أن تطلع الشمس فقد أدرك الصبح. أن كان توافي البركة نينو صلاة الصبح ساجو كتو ديكونو يو ونيتون تبا صلاة الصبح تيبا سيكباك بي يتو متافوني بي إنه أن كان توافي البركة نينو صلاة الصبح koto di porun yo oni ton ti ba koko salatu subh bo ti le je pe raka keji gan yo wa yin le ngba ta koko salatu yen ti jade hadisi si so yi pe a si so nbe wi pe won kan so yi pe asubhu ni sugbon idajo re na ni dajo gbogbo salati yoku enikeni to ba fi le baraka kan ninu gbogbo salat ka koko salat yen o to ri o ko to lo eyan ti ba salat yen la koko re